A kú dédé àkókò yìí o. Ìròyìn yàjóyàjó ni mo mú wá ṣe sígbọ̀yìn láti iléeṣẹ́ Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Monday Okepolo ni wọ́n ti búra fún o gẹ́gẹ́ bí gómìnà tuntun fún ìpínlẹ̀ Edo, èyí tó fòpin sí ọdún 8 ìṣèjọba Godwin Obaseki. Ayẹyẹ náà wáyé ní ọjọ́ Ìṣẹ́gun ní pápá ìṣeré Samuel Ogbemudia ní ìlú Benin tó nílùú ìpínlẹ̀ Edo. Lẹ́yìn oṣù méjì tí ẹgbẹ́ òṣèlú APC gbé igbá orókè nínú ètò ìdìbò. Bákan náà ni wọ́n búra fún Dennis Idahosa gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Edo. Nínú ọ̀rọ̀ rẹ̀, Monday Okepolo dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Edo fún àtìlẹ́yìn wọn lórí àṣeyọrí rẹ̀, tó sì ní ìjọba àwarawa ti gbé igbá orókè o. Ó ní ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú kí n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àti ìbùkún rẹ̀. Ìjọba àwarawa ti gbé igbá orókè gómìnà ṣàlàyé o. Ó ní lónìí ẹ ti fún mi ní oore ọ̀fẹ́ láti tukọ̀ ìpínlẹ̀ wa fún ọdún 8. A kò ní dá ìgbẹ́kẹ̀lé tí a ó ní nínú èmi àti igbákejì Alhassan Dennis Idahosa. Bẹ́ẹ̀ ìgbáyégbádùn aráàlú ni yóò jẹ wá lógún o. Bákan náà ló ṣe ìlérí pé òun yóò mójútó ètò ààbò ní ìpínlẹ̀, tí òun yóò sì ṣe gbogbo ohun tó tọ́ láti mójútó ọrọ̀ ajé ìpínlẹ̀ náà. Ayẹyẹ náà ni ọ̀pọ̀ èèkàn èèyàn wà ní ìjókòó bíi igbákejì ààrẹ Kashim Shettima, ẹni tó ṣojú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn gómìnà, ọmọ ilé ìgbìmọ̀ asòfin àti àwọn èèyàn míì. Àjọ elétò ìdìbò INEC kéde Monday Okepolo sí olùdíje sípò gómìnà fún ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Edo tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tí ń ṣe ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2024 yìí. Ọ̀gbẹ́ni Monday la olùdíje ẹgbẹ́ òṣèlú PDP Answe Igbodola mọ́lẹ̀ pẹ̀lú àmì ayò 2-1 àti 0-7 sí àti 2-7 láti wọlé ìbò náà. Olùdíje ẹgbẹ́ òṣèlú LP Olúmídé Akípàtà ló ṣe ipò kẹta nínú ètò ìdìbò náà pẹ̀lú ìbò 22 àti 7-6. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.